A kú dédé àsìkò yìí, mo kẹ́yìn bàbá mi nínú ilé níbikíbi tí ẹ bá ti ń wò mí. Ojú tí ẹ fi ń wò mí ojú náà ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ mi etí náà ò ní di gbórógbódó ayé ò ní lù fún wa jó. Ẹ ti wá nǹkan fìdílé, ṣé ẹ ti fìdílé nǹkan? Eléyìí ni oògùn fún àwa obìnrin tí a máa ní, tí obìnrin tó ní ẹ̀dà, tó jẹ́ pé tọkùnrin bá ti súnmọ́, nǹkan tó jẹ́ omi ara ọkùnrin tó tún máa dàálẹ̀ padà. Ẹ bá mi lọ wá ewé àgógó ogún pẹ̀lú ẹfun àdó. Ẹ bá mi gún papọ̀. Ṣé ẹ ti gún? Bá mi pò mọ́ ọṣẹ dúdú. Ṣé ẹ ti pò mọ́ ọṣẹ dúdú? Ó yá. Báwo la ṣe máa wá lò ó? Ṣé ẹ rí ọṣẹ yẹn? Bá fẹ́ lò ó, omi gbóná la fi máa lò ó. Fún obìnrin tó bá ní ẹ̀dà ni o. Omi gbóná tó lọ́wọ́rọ́ díẹ̀, òun la fi máa tábà, a máa fi fọ ojú ara wa. A máa fi fọ ojú ara. A ti bọnú, a fọ gbogbo inú ẹ̀, gbogbo burúkú tí a máa fojú rí nǹkan burúkú tó wà nínú ẹ̀ bó ṣe jẹ́.